Aguariando! Ei, ei! Àkàrí òkú kò gbọ́dọ̀ kọjá bẹ̀ yẹn. Lámì ẹ̀jẹ̀ kí n wà báyìí ni o. Mo sọ fún ẹ, mo ní o kò gbọ́dọ̀ kọjá bẹ̀. Ó bá jẹ́ pé èmi ni mo bí ẹ, o kò gbọ́dọ̀ kọjá bẹ̀ yẹn. N kò dẹ̀bẹ̀ wojú yín ni o. Ok, n kò ní sọ fún ẹ jù báyìí lọ. Ọ̀gá ẹ làgbẹ̀ wọ́n tọ́kọ ẹ lẹ́yìn. Ẹ yẹ padà sí ju mo ṣe ń wù ẹ yẹn. Lámì kò bẹ̀ wojú yín o. Akareko. Báàmì. Gbọ́wọ́. Gbọ́wọ́ kún bẹ́ yẹn. Kíre. Báàmì, mo ṣe ríre o. Paripa. Ibòrò ti ń gbé násùbọ̀ tí o kò lè pótà. Báàmì, ọlọ́run máa jẹ́ kí èèyàn rírin àrùn fẹsẹ̀ sí o. Mo ṣe ń lọ ni mo pàdé ọmọbìnrin kan lába bára sọ̀rọ̀ ọ̀rọ̀ bá gún. Ló bá fún mi ní kíní mo bá gbé ìlú ra. Ìkí 25 ló kì síbẹ̀. Báàmì, márùn náà mo rí yín bẹ́ o. Márùn péré. Owó ègbé yá. Mo ṣe ríre o. N rẹ̀ ń wò yìí, ó kọjá amú tàǹtì. Báàmì, òun ló sọ fún mi pé láìsí eléyìí kó sí ìfẹ́. Dédé ayé èèyàn ìbẹ́ nulé. Ẹgbẹ́ ṣe tí kò bá sí eléyìí. Ẹgbẹ́ ṣe kò sí ohun tí ń jẹ́ ìfẹ́. Àbí tí eléyìí bá wà, ẹgbẹ́ ṣe òun rè máa jẹ́ kí ìfẹ́ dùn. Àkàrèkó. Báàmì. Kí ló máa ṣe sí lágbàǹgìlà ìyọlọ́run gígùn? Kúkò ní pírọ́blẹ́mù. Tó bá ti tásìkò yìí, máa stop o, máa rọ̀ rẹ̀, ó máa rọ̀, ó máa padà sí position. Èyí mo ń wò yìí.